Èmi ò tún gbọ́rú eléyìí o. Ẹ gbọ́ ṣé lóòótọ́ ni ohun tí bàbá Mufti sọ yìí pé àwọn òrìṣà náà tó ń bínú ara wọn, wọ́n ń bára wọn jà. Kódà bàbá tún béèrè pé ẹ gbọ́ ná irú ọlọ́run wo gan ni àwọn oníṣẹ̀ṣe ń sìn. Ẹ̀yin tí ẹ bá mọ̀ nípa ẹ̀, ẹ bá ní dáhùn àwọn ìbéèrè wọ̀nyí. Ẹ̀sìn sánmà ó mú ìlànà ìgbésí ayé wá fún wa. Ẹ̀sìn àwọn àbọ̀rìṣà kò sọ ọlọ́run kan pàtó. Wàhálà wà láàrin Ṣàngó àtàwọn òrìṣà míì, ó ń bẹ láàrin Ògbónlákáyé àtàwọn òrìṣà míì. Kódà tí wọ́n mọ̀ fi ṣeré bẹ́yìn náà, ọlọ́run àwọn olórìṣà ó pọ̀. Tẹ́ ẹ bá gbọ́ tí wọ́n bá ń sọ nísìn pé àwọn náà gbàgbọ́ ní Olódùmarè, mọ̀nàfìkì ni wọ́n. Ẹni ọlọ́run gbàgbọ́ ní Olódùmarè, kí ló dé tí òkú lẹ́yọ kan ọmọ mú nǹkan mi sẹ́gbẹ̀ẹ́? Bí ẹnìkan tó lóò gbàgbọ́ pé òun ni ó ní gbogbo àwọn òrìṣà yìí, tó bá yẹ pé lóòótọ́ tó ń bá bàbàrà lọ́dọ̀ rẹ̀, ó ní bá mú olórogún mọ̀, ó ní mẹ́lì ní ìmọ̀lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pàápàá. Ìbára náà ló jìṣẹ́ tó bá dìgbà kẹta bá bá wọn jiyàn, wọ́n ní àwọn irúnmọlẹ̀ yẹn, àwọn òrìṣà yẹn ó jìṣẹ́ ọlọ́run ni wọ́n. Mo wá ní ẹ̀bá bí ẹ léèrè, ṣé ó sì pọ̀ síbù kọ́lọ́run mú ẹ tó pokùnso kó mú lójíṣẹ́ rẹ̀, kí láàkọ́ aṣọ́dé káàdọ́ máa pokùnso ní? Ṣó pọ̀ síbù kọ́lọ́run mú Ògbónlákáyé afẹ̀jẹ̀wẹ̀ tó sì lómi lé ẹ tí wọ́n mọ̀ kí mọ̀, kí ní ń bẹ lára rẹ̀, kí nìkan tó special ẹ̀ tí ń bẹ lára rẹ̀ tọ́lọ́run wà mú pé wọ́n ni wọ́n ránṣẹ́ sáwọn èèyàn, kí lọ́lọ́run fi rán, kí lọ́lọ́run ọba fi rán bí kọ́ máa dámátò lọ, kọ́ máa dámátò nù, kọ́ máa bínú, at last kọ́ wọlẹ̀. Òrìṣà wo lẹ́ ń bọ́nú àwọn òrìṣà yín tọ́ba láàká èmù? Ẹni ìkan ò bímọ, ó sì ní gbogbo ẹni tó bá fẹ́ bímọ kọ́ máa wá sọ́dọ̀ òun. Ọmọ ìyá, ìlànà àkóso kò sí lọ́wọ́ wọn. Kí ẹni pé kò sí lọ́wọ́ Yorùbá tí ọ̀sẹ̀ bọ́ ń bẹ̀ òun ló ládé. Ìlànà Yorùbá tí ọ̀sẹ̀ bọ́ ń bẹ̀, ẹbọ lọ́lọ́ bá adé láàfin, ẹbọ lọ́lọ́ bá adé àti ọba láàfin, lọ́lọ́ dorí wọn rú, lọ́lọ́ sọ wọ́n di yẹ̀yẹ́. Ẹ̀gbọ́n mi, ìlànà natural, ọpọlọ wa, nature wa, ìjọmọ Yorùbá wa, òun ní ká ládé. Ẹ máa gbọ́dọ̀ tí mo ń sọ̀rọ̀ lọ́wọ́. Àwa aládé ilẹ̀ Yorùbá kí Islam tó dé. Wọn ò ládé nílẹ̀ Haúsá kí Islam tó dé. Àná sọnù. Ṣé Yorùbá ní wọn ò ládé? Adé ta wá ní lọ́dọ̀ tí àwọn ó ti ẹ̀jẹ̀ káwọn ìlú wa kọ́ yàtọ̀. Kí ó tó yàtọ̀ tàwọn dáadáa, bẹ̀ tó ti yàtọ̀ sí àwọn tí ò ládé. Tí wọ́n máa fi tí a gan ṣe àpèjúwe. Torí Yorùbá gbà pé ẹni ẹ bá ti bá adé lórí rẹ̀ àfi káwọn máa tẹ̀lé. Ọ̀rọ̀ à ń tẹ̀lé mọ́ sọ wo tọ́lọ́ ń kó sọ́nà mẹ́ta.